Ogun ti wọ̀lẹ̀ Yorùbá o, kọ́lọ́mọ aṣàánú wa báyìí o. Ẹ wo Alhaji Oríyọmí Hamzat ti sọ̀rọ̀ wọ́n tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀ lágbọ̀nú fọ́nrán kọ́lọ́ ń ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Àfi kí gbogbo wa kún fàdúrà ni o. Ẹ wo ọ̀rọ̀ bọ́ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat. Gbogbo nǹkan tá a rò pa mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Oríire community àbí local government ní Ògbómọ̀ṣọ́ òun kọ́ ni o. Ẹ wo ọ̀rọ̀ yìí ojú bá ń lọ o. Kọ́lọ́n kó ṣàánú rẹ̀ kó ṣàánú wa ni o, kó dẹ̀ mọ́ fi sọ rẹ̀ sọ wá. Ẹ wo Alhaji Oríyọmí Hamzat tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ á lọ gbọ́ nísìn lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Ẹja mọ́ gbàdúrà o, ẹja kún fàdúrà o, ẹja kún fàdúrà o. Ṣé rí gbogbo àwọn politician wa yìí tán lọ ń ṣe campaign káàkiri tán sọ pé àwọn fẹ́ dìbò wọ́n ń ṣe kínní this is not the time o. Ẹjọ́ ẹ gbé gbogbo ilé ìṣẹ́gbẹ́ o. Gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ẹjọ́ this is the time for you to rise and stand up and save your people. Iṣẹ́ táìmù táwọn ṣeré kankan lélẹ́yìí, táìmù tí a ní ìdí tí táwọn èèyàn ní ìdí wa gangan lélẹ́yìí o. Ẹ wo n tó ń ṣẹlẹ̀ nísìnyí yìí ṣe táìmù eré o, yìí ṣe táìmù eré o, àbáwá dá o. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o, èyí ṣe táìmù eré o. N tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ẹ mọ̀, wọ́n rọra ń mú bọ̀ díẹ̀díẹ̀, wọ́n dé Kwara wọ́n tún ti d'Ógbómọ̀ṣọ́ báyìí. Olóyè Sunday Igboho àwọn èèyàn ń pariwo gbogbo ẹ̀ lágbọ̀nú fọ́nrán yín torí Alhaji Oríyọmí Hamzat ti sọ̀rọ̀. Bóyá báwọn kan sọ wípé onígbe ni wọ́n ń pè onígbe gọ́vnọ̀. Ẹ wo ọ̀rọ̀ yẹn ó lágbára, á gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. In fact ẹ má jẹ́ adéènà pẹnu. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat kọ́lọ́ ń ṣàánú wa káwa náà dẹ̀ mọ́ ṣọ́ra wa o. Léyìí ó lágbára o. Ṣé ẹ rí ọ̀rọ̀ òṣèlú yìí gan-an? Wọ́n káyàn lápapò kan o. Kò ń jẹ́ kí èèyàn gan jẹ́ ẹni tó jẹ́ nígbà míì. Mo dẹ̀ fura pé ló fà á tó fi jẹ́ pé tọ́pọ̀lọpọ̀ bá dé ìjọba tán yóò di ìdàkudà, wọn ò di nǹkan míì. Wọ́n á mọ̀ pé bó ṣe sọ fún wa kọ́ yẹn, ọ̀tọ̀ ni tó sọ kó tó dé ìjọba, ọ̀tọ̀ ni. Àwọn aráàlú gan máa encourage pretenders. A máa ń fẹ́ àwọn tí ó jẹ́ pé dúdú ni wọ́n mọ̀ pé ra wọn funfun kan tó dé ìjọba. A máa ń fààyè gbà wọ́n láti tàn wá. A máa ń ṣílẹ̀kùn ẹ̀tàn sílẹ̀ nítorí pé ẹ̀tàn máa ń wù wá. Oríyọmí Hamzat lórúkọ tèmi o. Oríyọmí Hamzat lórúkọ mi. Ní tí mo dẹ̀ ń jẹ́ náà ni màá jẹ́. Ní tí mò ń ṣe táyé mọ̀ mí mọ̀ náà ni wọ́n máa ṣe. Ọlọ́run mo tún ń ṣe ládéhùn, mo dẹ̀ ń bẹ Ọlọ́run wọ́n sọ mí di olóṣèlú o. Fún pé èèyàn gbàpótí ìbò ó wọlé ó ń ṣèjọba kò sọ di olóṣèlú. Irú àwọn olóṣèlú ti Nàìjíríà tá a wà yìí. Èmi fẹ́ jẹ́ ẹni tí mò ń jẹ́. Mo fẹ́ expand tí mo ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé mo gbégbá pé a dìbò òun ni. Kì í ṣe pé mo fẹ́ darapọ̀ mọ́ àwọn ẹlẹ́tàn èèyàn. Kì í ṣe pé mo fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ẹ̀mí èèyàn ò jọ lójú. Tó yẹ pé wọ́n máa fẹ̀mí èèyàn, wọ́n máa fi ṣòṣèlú ni. Oríṣiríṣi ẹgbẹ́ lè jáde lónìí kán máa bú Ṣèyí Mákindé pé ìjọba rẹ̀ ò dáa, kò ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ lè máa tẹ ìtẹ̀kùtẹ̀ àtòrí social media àtójú ayé àti ìròyìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tá à ń bi Ṣèyí Mákindé yìí, mo ń wò pé kí ló dé tá à bí wọ́n before now. Torí pé àwọn nǹkan kan máa ń occur sí mi tó dẹ̀ máa ń funny sí mi. Tí mo bá rí àwọn nǹkan kan tí mo bá fẹ́ sọ, màá máa rò ń gbà mí pé ṣé èmi nìkan ni mo rí tí mo fẹ́ sọ yìí ni? Okay. Tí ò bá jẹ́ èmi nìkan ni mo rí, why tó jẹ́ èmi nìkan ni mo fẹ́ sọ? Tá bá sọ ń sìn wá láwa nìkan náà la máa ń sọ gbogbo ẹ̀ o nìkan ló máa ń rí léyìí, o nìkan ló máa ń rí tọ̀hún. Wọ́n find out pé kì í ṣe pé àwọn yòókù náà ò rí o, bá kàn ṣe dá wa lójọ́ tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì lè rí kó gbójú kó ní kò nítumọ̀. Ṣùgbọ́n àti a bá ti mọ ìtumọ̀ tó ṣeé ṣe kó ní lọ́dọ̀ tiwa, àwa lè kígbe pó nítumọ̀. Ẹlòmíì sì lè mọ̀ pó nítumọ̀ kó yẹ pé àtijọ́mọ́ ṣe wọn àbí táwọn náà rí ń bẹ̀ wọn ní sọ̀rọ̀ wípé ó nítumọ̀. Ẹ má gbàgbé iṣẹ́ tèmi ń ṣe o kó tó di pé mo gbàpótí pé mo fẹ́ dìbò. Ẹ dẹ̀ má gbàgbé ìdí táwọn tó nífẹ̀ẹ́ mi fi nífẹ̀ẹ́ mi. Ẹ má wà carried away o. Tẹ́ bá ti rí mi lórí social media
àwọn tí wọ́n ń ṣòṣèlú gan tí wọ́n nílé iṣẹ́ epo wọn àti ilé iṣẹ́ epo wọn pa o, àwọn tó nílé iṣẹ́ tí ń hun aṣọ wọn àti ilé iṣẹ́ aṣọ wọn pa o, kódà àwọn tó nílé iṣẹ́ tí ń ṣe búrẹ́dì gan ò ti ilé iṣẹ́ búrẹ́dì pa nítorí pé wọ́n fẹ́ ṣòṣèlú. èmi náà ní ti ilé iṣẹ́ mi pa nítorí pé ibi tí ẹ ti rí eyín funfun tó jáde òun èyí tó wà lókè àtìsàlẹ̀ rẹ̀ tí í ṣe ètè òun ní ilé iṣẹ́ tèmi n ò ní ti pa láti níwọ̀n ìgbà tó yẹ pé etí mo jẹ́ náà mo jẹ́ láyé mọ̀ mí mọ̀. ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ mí nígbà tí ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ní agbègbè mọ́níyà tí wọ́n fi òkúta fọ́ orí àwọn èèyàn ní agbègbè náà. ìgbà míì inú mọ́tò ni màá wà tí màá máa ṣètò lọ. mo dẹ̀ dúró ti ọ̀rọ̀ náà títí tá a fi mú Sunday. kódà ẹni tó mú Sunday I personally went to Akure to bring someone to Ibadan láti arrest Sunday. ìgbà tó mú Sunday mídélè tó mú Sunday ọ̀dọ̀ mi ni wọ́n mú Sunday wá. èmi ni mo direct wọn tí mo dẹ̀ fọmọ kan lé wọn pé ká máa mú Sunday lọ sí Ẹlẹ́yẹlé. ìyẹn nígbà tí ọlọ́pàá sọ wípé ẹni tó bá rí Sunday mú o àwọn fún ní 500,000. ó mú dá Sunday dẹ́lẹ́yẹlé lóòótọ́ ọlọ́pàá dẹ̀ gbowó fún. and that was the end. That was the end of Akinyele's issue that time. So Akinyele killing stops immediately. Sunday was arrested. In fact, bàbá tó ṣe babaláwo Sunday, I met her in the prison. Yes, I do. I met her in the prison. I could remember very well. I spoke with him. He's still in the prison now. Sunday Sabalist is still in the prison now. So, what are you? Sorry, I met him. I met him in Agodi prison. He's still there now. So what are we saying? So Oriyomi Hamzat, this is me. Mi ò nítorí pé ká má sọ pé mò ń sọ̀rọ̀ òṣèlú kí n má sọ̀rọ̀. I will talk on this as well. Now, the issue of Orire local government. Ẹ bá ń pọ̀ ọkùnrin yìí kó dúró níbí. Mo ní ìdáhùn béèrè kan tí mo fẹ́ bi kó máa dá mi lóhùn. Ọkùnrin tí ó receive call ẹ dúró níbí. Igbó tí ó yí Òkè Ògùn ká yẹn. I want to start from federal government. Ẹ̀rù tí ń bà mí ti pẹ́. Nítorí dẹ̀ jẹ́ kí n jáde láti wá ṣe tí mò ń ṣe. Mo sunkún lọ́sàn-án yìí. Inú mi bàjẹ́. Tí mo ṣe wà emotional tó nípa ìṣẹ̀lẹ̀ yẹn. Ọlọ́run kó mú gọ̀ sórí social media gan. Pàápàá jùlọ àwọn tó bá tán ṣe torí òṣèlú àbáwọn míì tọ́lọ́run kàn dá wọn bẹ́ẹ̀ tọ́rọ̀ òye bóyá torí ẹ̀sìn wọn tán fẹ́ promote or whatsoever. Ọlọ́run kó wọn sórí social media gan tán gọ̀ gan. So I will not address them. Torí pé téèyàn bá ń lọ ibìkan tó bá ń lẹ́kọ̀ọ́ máa já tó ń gbó ẹnìyàn ní débi tó ń lọ. Because tó bá yẹ pé bó ṣe rí lára mi ni màá ti máa yọ glasses ojú mi, màá ti máa fi handkerchief nu ojú tẹ́ ti máa rí pé omi ń dà lójú bọ̀bọ́ yìí. Aburú ńlá ni. Aburú ńlá tí ò sí ń ta lè fi quantify ẹ̀ nílẹ̀ Yorùbá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. I want to start from federal government. Please, sir. Ẹ̀yin tí ọ̀rọ̀ ètò ààbò kàn àti ẹ̀yin bóyá Federal Ministry of Tourism ní Old Ọ̀yọ́ National Park igbó ńlá tó yí Òkè Ògùn ká gbogbo àtòkè Ògùn àtògbómọ̀ṣọ́ tí wọ́n bá wọ inú igbó láti Niger State wọ́n á jáde sí Oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí. Tí ẹ bá mọ̀ ẹ lọ mọ̀ wípé wàhálà ti dé. Tí wọ́n bá wọ inú igbó láti Niger State wọ́n á jáde sí Oríire tí wàhálà ti ṣẹlẹ̀ yìí. Tí wọ́n bá wọ inú igbó láti agbègbè Òkè Ògùn wọ́n lè jáde sí Benin Republic. Kí ni a wá ń sọ? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sí tá fẹ́ ṣe nípa igbó yìí. Igbó federal government ni. Federal government ò dẹ̀ ṣe nǹkan kan bẹ́ẹ̀. In fact, àwọn kan wà inú igbó ẹ̀gàn wọn ìdákò ń bẹ̀, àbọ̀ tí dákò ń bẹ̀ sí.
federal government ò gbà wọ́n láàyè láti dáko. Imagine federal government ò gbà wọ́n láàyè láti dáko nínú igbó yìí. Igbó yìí pọ̀ gan-an débi pé nígbà tí mo gbọ́ pé ìṣẹ̀lẹ̀ lóríire mo kàn mí kanlẹ̀ torí pé mo mọ nǹkan tó likely kó ṣẹlẹ̀ bọ́n ṣe wọnú igbó yẹn lọ ọ̀nà wọn á ti jìn. Wọ́n dẹ̀ lè lọ wọ́n á tọ inú igbó yẹn tí wọ́n fi dé Niger State wọ́n lè má já sí gbangba. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣé ti ń gbọ́ tí wọ́n á fi dé Niger State wọ́n lè má já sí gbangba tán bá ti korí bọnú igbó yẹn tán tọ́ lọ. Igbó yẹn òun ni ó fara ó join ní Ọ̀yọ́ State àti Kwara State papọ̀. So ìgbà tí mo gbọ́ the other time pé wọ́n wá sóríire o ní níbi park wọ́n attack àwọn guard àwọn forest guard mo ń sọ gbà pé wàhálà ti dé and go ẹ lọ padà wo Àgídìgbò. I was on here on Sokanwa. I mentioned it. I keep shouting igbó kan bẹ́ẹ̀nbẹ́ yẹn láti ìgbà títí Kwara State ti bẹ̀rẹ̀ ni mo ti ń sọ wípé igbó kan Kwara State tí wọ́n dé yìí Ọ̀yọ́ State á láti gbéra báyìí á láti ṣiṣẹ́ báyìí tí mo bá ti sọ Fẹ́mi Babalọ́lá náà sọ wípé Ọ̀ṣun State náà wọ́n láti ṣiṣẹ́ pé wọ́n kanra wọn. And I'm not saying Ọ̀yọ́ State government is not doing anything. I will not come here to condemn anybody. But mo fẹ́ pè yín ìjọba àpapọ̀ èyí tó kọ́kọ́ kan ẹ̀yin nìyẹn òfin tẹ́ ẹ bá máa bá wa ṣe tí igbó yìí tí igbó yẹn bá fi kúrò ní igbó tí a fi dẹ̀bìtì sáwọn èèyàn kan sọ ní ìtàrí ọ̀rọ̀ rí wọnú igbó yẹn àwọn tí wọ́n wá attack wa ẹ mọ́jọ́ tó ti wà nínú igbó yẹn kan tó bọ́ sí gbòòrò ni wọ́n ti ṣe iṣẹ́ wọ́n lè lo dídí ọ̀sẹ̀ kan bẹ̀ kódà wọ́n lè lo oṣù kan bẹ̀ school tó ti fẹ́ lọ jọmọ kó wọ́n ti mọ bẹ̀ àwọn teachers tó wà bẹ̀ wọ́n ti mọ bẹ̀ ọ̀nà tí wọ́n gbà wọ́n ti mọ bẹ̀ àwọn ọdẹ tó ń ṣiṣẹ́ bẹ̀ yẹn wọ́n ti sọ wọn àwọn ọlọ́pàá tó wà bẹ̀ wọ́n ti sọ wọn wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá fi kó sínú igbó yẹn in fact ọ̀nà tí wọ́n tọ̀ nínú igbó yẹn wọ́n ti mọ̀ àwa tá à ń lé wọn àmọ́ wọ́n mọ ibi tí wọ́n lè ambush sí láti ṣe security agent léṣe. So ìjọba àpapọ̀ ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ bá sọ̀rọ̀ igbó yẹn security threat ni fún wa ní Ọ̀yọ́ State security threat ni fún wa nílẹ̀ Yorùbá security threat ni fún wa you need to do something about it please do something about it tí èèyàn bá jẹ orí ahun yóò sunkún ṣe rí nílẹ̀ Yorùbá ń bì àwa kì í ṣe ìsọ̀rọ̀ Allah tí èèyàn bá jábọ́ lẹ́yìn mọ́tò tí màálù jábọ́ lẹ́yìn mọ́tò àwa ò ní sáré gbé màálù èèyàn la kọ́kọ́ máa gbé àwa mọ value èèyàn ẹ̀jẹ̀ èèyàn jọ wá lójú ó jẹ wá lógún ó nítumọ̀ sí wa àwọn èèyàn wa ò kì í kú dànù ká sọ pé nǹkan kan ìsọ̀rọ̀ Allah ni ẹ sáré sín ẹ̀bùn mọ́lẹ̀ no àgbédélé wọn àwọn ẹbí wọn mọ̀ pé ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ àwọn ará àdúgbò lọ kí wọn a tún máa ń ró òkú nílẹ̀ Yorùbá tó bá kú tí ò tẹ́ wa lọ́rùn a tún máa ń ró òkú a nígbàgbọ́ pé tá a bá ró òkú ó lè lọ padà pa ẹni tó pa tá a bá fọ̀bẹ lé lọ́wọ́ ọ̀bẹ yẹn ni ó fi gún ẹni tó pa. We do that a lot in Yoruba land. This is where we value human being. We value human being, we value relationship. We value humanity. This is Yoruba land. Ìgbà tí a ti ń rírun nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ níbi tó ti ń ṣẹlẹ̀ yẹn mùsùlùmí ń bẹ́nu wa bí kìrìsìtẹ́nì ń bẹ́nu wa àwọn aláwo oníṣẹ̀ṣe ń bẹ nínú wa we don't kill ourselves. Ọjọ́ iléyá la máa ń dú ẹran ọjọ́ kérésì náà a lè dú ẹran a lè dú adìẹ ọjọ́ Easter a lè dú ẹran a lè dú adìẹ tá a bá fẹ́ ṣe ìnáwó ńlá a máa dú màálù. We don't slaughter human being. We don't do that in Yoruba land. We don't do that. It's an abomination. Ẹ̀jẹ̀ tó bọ́ sílẹ̀ yẹn tó bọ́ sílẹ̀ lẹ̀ níbi tí wọ́n bá ti dú ènìyàn yẹn aburú ni nílẹ̀ Yorùbá. It's a taboo.
nílẹ̀ Yorùbá is a taboo. Téèyàn bá pokùnso nílẹ̀ Yorùbá, ẹni tó bá kọ́kọ́ rí wọ́n gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Tó bá kọ́kọ́ rí pé òun rẹ́ nìkan tó so, wọ́n gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Ó ní bá a ṣe máa ń ṣe é. Àwa kì í ṣẹranko èèyàn ni wá. We don't kill our fellow human being like an animal. We are human beings. Please, federal government, we are begging you, do something about that Old Oyo National Park. Security threat ni fún wa. That is that for federal government. Now, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ìdòṣèlú, kẹ́ tó sọ dòṣèlú. Ǹjẹ́ ẹ mọ àwọn èèyàn tí wọ́n jí kó sá? Àwọn ọmọ kéékèèké ọmọ ọdún 4 tí wọ́n lè help ara wọn. Ọmọ ọdún 4 tí ò lè struggle. Ọmọ ọdún 4 tó jẹ́ pé ó yẹ kó sì wà nínú ilé kan máa daṣọ bò mọ́ra nínú òjò, wọ́n kó wọn wọnú igbó lọ. Wọ́n nà wọ́n, wọ́n dà wọ́n nù, wọ́n na àwọn tíṣà wọn níṣẹ́jú wọn. Subhanallah. Tó bá wẹ̀, o lè pè mí ní gómìnà ẹlẹ́kún. A wà bẹ lọ́n kọ́ fọ́ sẹ́ nínú ilé yín. Káwò bóyá wà máa rẹ́rìn ni. Ó yá, pè mí ní gómìnà ẹlẹ́kún mo ṣe ń sọ̀rọ̀ yẹn. A wá máa bẹ lọ́n kọ́ fọ́ sẹ́ nínú ilé yín. Bóyá wà máa rẹ́rìn ni. Ó mà ṣe o. Mr. Alamu Fọláwẹ̀, Mrs. Alamu Fọláwẹ̀, ó ní obìnrin tó kọ́kọ́ bá a sọ̀rọ̀ yẹn tó jẹ́ principal tí wọ́n ní kó sọ̀rọ̀ táwọn ẹni bí tán gbé microphone tán gbé àwọn ẹni bí tí wọ́n gbé what do I call it tí wọ́n gbé phone tí wọ́n gbé sí lójú tán ní kó máa sọ̀rọ̀ principal. Mr. Ojo Jonathan, vice principal. Mr. Olatunde Zaccheaus, teacher. Mr. John Olaleye, teacher. Àwọn tí ẹ jí kó nìyẹn o. Mr. Michael Oyedokun, teacher. Mr. Michael Oyedokun yìí, òun ni wọ́n pa. Báwo náà ṣe pa? Wọ́n na bàbá yẹn. Wọ́n na, ó sunkún. Ojú ẹ̀ pọ́n, ó ti weak. The next thing tán máa ṣe, wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, wọ́n dẹ̀ dù lọ́rùn. Fídíò tí mo wò yẹn, ọmọ bàbá yẹn á wò, ìyàwó rẹ̀ á wò, àwọn ẹbí rẹ̀ á wò. As at this time, l'Oyo State, all social media engagement on politics should stop now. Tabamontanshe. All parties, all aspirants, all candidates don't contest L'Oyo State. We should stop all this engagement and focus on this particular matter. It could be anybody. It could be anybody. Kò sẹ́ni tí ó lè ṣẹlẹ̀ sí. You don't get it. Wọ́n na bàbá yìí, ojú ẹ̀ pọ́n, àgbàlagbà, ó ti sun ẹkún. Wọ́n dẹ̀ yọ ọ̀bẹ jáde, idà. Wọ́n dẹ̀ dù lọ́rùn. Wọ́n dẹ̀ gé orí ẹ̀ sọ́tọ̀. Ó dẹ̀ fọ ọmọ sílé. Ó dẹ̀ fi ìyàwó sílé. Ó dẹ̀ ní fámílì tí wọ́n ń wò pé bàbá wa lélẹ̀. I'll be the most stupid person on earth if I fail to come out as a real Oriyomi Hamzat on this matter. If I had any political ingredients to this,
God sees my heart. My heart is bleeding. My heart is bleeding. See, I am who I am. I don't want anybody to like me. I don't want anybody to love me. I will not pretend. This has never happened in the history of Yoruba land. Ó lè jẹ́ ogun, ó lè jẹ́ nǹkan míì, ó lè jẹ́ nǹkan míì. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, ogun ti dé. Federal government of Nigeria, nígbà tí Haúsá, Fúlàní tí wọ́n ń darí wa, ogun ìwọlẹ̀ Yorùbá báyìí. Ẹ̀yin olóṣèlú tẹ́ bá wà nínú APC, ó yá ẹ pé bàbá, ogun ti dé. This is real war. Wọ́n lè pa bàbá yẹn bó ṣe pa yẹn. Ká mọ̀ pé wọ́n pa o, àwọn ibi tó ṣe o. See the highest level of humiliation. An elderly man was beaten. Tó sunkún. Wọ́n dẹ̀ record ẹ̀. Wọ́n dẹ̀ dù lọ́rùn. Wọ́n dẹ̀ record ẹ̀. Wọ́n dẹ̀ post ẹ̀. Somebody said, Alhaji Oriyomi, they have killed my uncle. She was, mi ò tiẹ̀ lè sọ, level tó wà bó ṣe sunkún time yẹn. They have killed my uncle. That man they beheaded is my uncle. Wọ́n á dẹ̀ máa wò lọ. Àwọn àbí wọ́n lérè nígbà ìjọba ta ni? Sígbà ìjọba Buhari ni? Sígbà ìjọba Jonathan ni? Sígbà ìjọba Yar'Adua ni? Wọ́n á ní nígbà ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Wọ́n á nígbà ìjọba ta ni? Wọ́n á nígbà ìjọba ẹni tí ìlú fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ibo olóṣèlú ò gbé wọlé, tí ibo aráàlú gbé wọlé. Wọ́n á nígbà ìjọba ẹni táràlú dá sọ̀rọ̀, tí ìlú ò ní pé kó dẹ̀ má dáhùn. Wọ́n á nígbà ìjọba rẹ̀ nírú ilé ìṣẹ̀lẹ̀. Ẹ jọ̀ọ́, ìtàn burúkú ni. We need to do something. I'm not condemning your government. You are doing well. Àti tòkè àti tìsàlẹ̀, you are doing well. But sáwà sọ pé Oríyọmí ló wà níjọba nígbà tí èso ló wà ńbẹ̀, bẹ́ẹ̀ ilẹ̀ wà ńbẹ̀. Tó bá ṣe ń tọ́da náà ni, àtẹ́wọ́ lápá fún yín. I know you have this document with you, but permit me to read it for you. Permit me to read it for you, please. Now listen. Àwọn teacher ni mo kà fún yín. Àwọn student ńkọ́. Ẹ má bá mi ká lọ. Mr. John Ọlálẹ́yẹ, teacher náà ni. Mr. Michael Oyedokun ni wọ́n pa. Mrs. Ọládèjì, teacher ni. Mary Àkànbí, teacher ni. Ẹ wá máa gbọ́, wọ́n ní Baptist Primary School community àwọn adopted students ni mo fẹ́ máa kà yìí. Ibi ni omijé ó tún ti gbọ̀n yín. Tajudeen Rasheedat Tajudeen, ọmọ ọdún 11. Ahmed Rahman, ọmọ ọdún 8. Abdulsalam Toilo, ọmọ ọdún 4. Barakat Abioye ló dàgbà jù nínú gbogbo wọn, ọmọ ọdún 16. Fatima Jimoh, ọmọ ọdún 15. Hasan Azeez, ọmọ ọdún 14. Joshua Adeleke, ọmọ ọdún 13. Samuel Oyedele, ọmọ ọdún 7. Emmanuel Oyedele, ọmọ ọdún 4, ẹ̀gbọ́n àtàbúrò. Ìdòwú Táíwò, ọmọ ọdún 4. Christiana Àkànbí, ọmọ ọdún 2. Ó dàbí pé ọmọ yẹn ni tíṣà kan pọ̀n sẹ́yìn nígbà tó ń sọ̀rọ̀. Ó pọn ọmọ nígbà tí ó ń sọ̀rọ̀ under duress.
Christiana Àkànbí ọmọ ọdún 2, Jùwọ́n Sunday ọmọ ọdún 7, Síkírù Sàlámì ọmọ ọdún 3, Sọ́ọ́líù Sàlámì ọmọ ọdún 4, ẹ̀gbọ́n àtàbúrò ni, Òjó Joseph ọmọ ọdún 8, Lydia Adéwọlé ọmọ ọdún 8, Testimony Jacob ọmọ ọdún 5, Kẹ́hìndé Káúsárà ọmọ ọdún 7, Ṣẹ́wà Ṣèyí ọmọ ọdún 7, Wàlíyá Bello Ànọ́dá ọmọ ọdún 4, Lydia Ọlọ́runlolúwa ọmọ ọdún 7, Dámiláre Ọdẹ́rìndé ọmọ ọdún 8, Deborah Adébọ̀wálé ọmọ ọdún 5, Aisha Ògúntówò ọmọ ọdún 10, Lẹ́gẹ́ Táíwò ọmọ ọdún 12, Balkis Àyánwálé ọmọ ọdún 8, Asa David ọmọ ọdún 10, Zuaibu Aliyu ọmọ ọdún 10, Ahmed Aliyu ọmọ ọdún 7, Muiz Aliyu ọmọ ọdún 6, ẹ̀gbọ́n àtàbúrò 3 làwọn ilé, Jọmílójú Ògúnlọlá ọmọ ọdún 6, Agúnẹ̀ Noah ọmọ ọdún 8, Elizabeth Abadi ọmọ ọdún 5, Tosin Abadi ọmọ ọdún 9, Pius Stephen ọmọ ọdún 5, Anna Òjó ọmọ ọdún 14, Habidat Àyánwálé ọmọ ọdún 7 àti Mary Gabriel ọmọ ọdún 6. Ọmọ ọdún 2 nínú igbó, ọmọ ọdún 3 nínú igbó, ọmọ ọdún 7 nínú igbó. Ẹ jẹ́ ká wò lọ́nà méjì. Ọlọ́run jẹ́ gbogbo àwọn ọmọ yẹn ó padà. Èyí tó bá pàdánù wọn, tó bá rí bọ́n ṣe ń dúyàn lọ́rùn lójú ẹ̀, torí bọ́n ṣe ń nàgbàlagbà, torí bọ́n ṣe ń fàbọn yọ, ṣé bó ṣe lọ ló ti máa padà? Ṣé bó ṣe lọ ló ṣe máa padà? Ṣé ròrí ẹ̀ ò ní yí padà? Ọ̀ràn wo ni wọ́n dá wípé wọ́n jí láàárọ̀ wọ́n lọ school? Kí ló yẹ kán ṣe tán ṣe? Torí pé wọ́n lọ kàwé. Ìgbà wo nílẹ̀ Yorùbá dìbò kọ ilẹ̀ Boko Haram? Ìgbà wo ni ìwé kíkà dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Ká jáde ńlé ká lọ máa kọ́ ọmọ níwèé, ìgbà wo ló dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Ká lọ sí school, ìgbà wo ló dẹ̀sẹ̀ ńlẹ̀ Yorùbá? Mathematics teacher ni máà tí wọ́n ní wọ́n pa ẹ̀. Mathematics teacher ni. Gbogbo ẹ̀ ti waste síbẹ̀ yẹn. Ẹ̀ tó jẹ́ pé díẹ̀ ló kù tí ó retire tá a bá owó ìjìmá yẹn. Àtọmọ kékeré, ọmọ ọdún 4, ọmọ ọdún 3, ọmọ ọdún 2. Àwọn ọmọ yìí gan nínú igbó tí wọ́n gbé wọn lọ yẹn, báwo làwọn ọmọ yẹn ṣe máa rìn? Ṣé kìí ṣe pé wọ́n ó di àwọn ọmọ ìlérí ara wọn lórí ọ̀kadà burúkú wọn yẹn tí wọ́n fi máa kó wọn lọ́nu igbó ṣá? Ṣé wọ́n ní máa wó àwọn ọmọ ilẹ̀? Ṣé wọ́n ní máa fà wọ́n tẹ̀tẹ̀? Ṣé wọ́n ní sọ àwọn ọmọ ìbáṣabáṣa? Ó mà ṣe o. Fine. My job as a professional broadcaster, you'll be thinking I'm not supposed to expose all this. But I want to ask you, why do I supposed to cover it? So you will do this normal thing now. Kéèyàn 10 kú, ká sọ pé èèyàn kan ni. Kéèyàn 20 kú, ká sọ pé èèyàn 2 ni. Ká má bàa create tension àbí? I want to ask you, kí ni tension máa cause tá a bá create? Kó má bàa di wàhálà àbí? Èyí tó ṣẹlẹ̀ yìí, ṣé kò ń ṣe wàhálà? We have to create the tension. We have to let you know I'm not inciting public against you. I'm inciting public against bandits. I'm inciting public against kidnappers. I'm inciting public against Fulani X-Men. I'm inciting public against
anybody that can come to a community and pack away the human being like human being like them and start humiliating them. I'm inciting public against them. Because I don't think you are ready for us. I could remember last month, I was at Shaki when one of our brother was shot. Èèyàn méjì náà yìnbọn mọ́, ẹnìkan kú, ẹnìkejì la lọ wò hospital Shaki. I could remember vividly. Wípé lọ́jọ́ yẹn, ìkan nínú àwọn tó interview mi sọ wípé àwọn local hunter tó wà lọ́dọ̀ àwọn wọn tọ́jú wọn, wọ́n nídìí kan tọ́jú wọn. Ìtàn dẹ̀ ń béèrè fún ni health insurance. Can you imagine? Local hunter tó máa bá wa prevent irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, they were asking for health insurance. Kíjọba take care wọn, kíjọba recognize wọn, kíjọba dẹ̀ fún wọn ní responsibilities. Gbogbo onugbó tá à ń sọ ìyá wọn náà mọ̀ bẹ́ẹ̀. There's likelihood kan ti mọ ibi táwọn yẹn wà before now. Kan dẹ̀ ti lé wọn dànù. Àwọn this same hunter nígbà tó ṣẹlẹ̀, wọ́n tẹ̀lé àwọn ẹni yìí, wọ́n lé wọn, wọ́n gbìyànjú. Ṣùgbọ́n ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn kò lè ṣe nǹkan kan, wọ́n láti sá padà. If not, àwọn náà kú ni, kò sí tán fẹ́ ṣe. Àwọn tó ń jí wa gbé wọn ní àǹfààní sí ìbọn ńláńlá. Àwọn tí ó bá wa lé wọn dànù tán fi ní rí wa gbé, òfin ní kán má gbé ìbọn ńláńlá. Àwọn tó dẹ̀ ń jí wa gbé tẹ́ ẹ bá mú wọn, ẹ dá sọ fún wọn, ẹ ní pé wọ́n ti gbà foríjìn, ẹ pò wọ́n sẹ́nu iṣẹ́ ológun àbí iṣẹ́ kan àbí kẹ́ gbó fún wọn, kẹ́ tọ́jú wọn, àwọn tó ń jí wa gbé. Níbo làwọn ti ń rí ìbọn ńláńlá tí wọ́n yìn tó jẹ́ pé àwọn tó dẹ̀ bí ẹ kán protect aráàlú, àwọn ọ̀láṣẹ àti ìbọn ńláńlá, ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé yìí kò sí lọ́wọ́ ọlọ́pàá. Èèyàn lọ́lọ́pàá náà aṣọ nìkan ló differentiate wọn pẹ̀lú wa àti training tán gbà. So training tán gbà yẹn, wọ́n fún wọn training kí ìbọn ńlá máa bọ̀, iná ńlá kó jáde lẹ́nu ìbọn ńlá, kò sí training tán fún wọn tó ní kán fọwọ́ dá padà rárá. Training báwọn náà ṣe kojú àwọn ará bí pẹ̀lú irinṣẹ́ gidi òun ni wọ́n gbà. Àwọn ọlọ́pàá wa gan ò ní irinṣẹ́ gidi lọ́wọ́. Ká tó wá sọ àwọn local hunter, Àmọ̀tẹ́kùn wa ìbọn pòpò ni wọ́n gbélé wọn lọ́wọ́. Dane gun ni kò lè pa nǹkan kan jẹ ẹyẹ lọ. Ẹyẹ tó bá tún ti fòókè púpọ̀ jù, ìbọn Àmọ̀tẹ́kùn ò lè pa. Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n gbà tún lóògùn. Wọ́n tún lóògùn. Wọ́n lówó, wọ́n lóògùn. The same salary ní gbogbo Àmọ̀tẹ́kùn gbà. I mean level 1, level 2, the same salary ni, flat salary ni, àtọ̀gá àtọmọṣẹ́ kankan. Èló l'Àmọ̀tẹ́kùn gbà tí wọ́n fi lè endanger life ara wọn, tí wọ́n fi lè sọ pé pẹ̀lú owó tá ń gbà yóò yẹ ká ṣiṣẹ́ ìfẹ́ kú. And let me tell you, Àmọ̀tẹ́kùn ò lè ṣe nǹkan kan lókè Ògùn. If you want Àmọ̀tẹ́kùn lókè Ògùn láti ṣe nǹkan kan, ẹ gbà wọn òkè Ògùn s'Àmọ̀tẹ́kùn yẹn. Àmọ̀tẹ́kùn cannot do anything in Òkè Ògùn. Local hunter does it better. Engage local hunter. Give them what they want. Empower them. Ẹ jọ̀ọ́. I keep saying this. Security is local. Security is local. Why is it that the only thing that you realize is local is politics? It's not only politics. Security is local. I am telling you, 100%. We might not go to Cambridge University, but we understand our society. We understand our community. You cannot handle Ibadan security the way you handle Òkè Ògùn community security. You cannot handle Òkè Ògùn community security the way you handle Ògbómọ̀ṣọ́ community security. Security is local. Do something, please. Let's not politicize this matter. It is not a matter of politics. Security is the responsibility of every citizen, not government alone. Let me tell you. Tá a bá ṣe n tó yẹ ká ṣe. Okay? Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ àfi rere.
ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú, gbogbo ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ẹ jọ̀ọ́ a kí yín. Bó ṣe ṣẹlẹ̀ níjọba ṣe take action. Dá ìpọ́jọ́ kejì gan ni wọ́n yan committee response kan látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n máa ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́ whatever you can do, kíyàn tó dókè Ògùn tó bá gbéra láti Mọ́níyà, á kan àwọn ààyè kan tó jẹ́ checkpoint àwọn local hunter látòkè Ògùn. Àwọn ọmọ òkè Ògùn ni wọ́n sponsor ẹ̀. Àwọn ọmọ òkè Ògùn ni wọ́n, bí a bá kọjá lọ́dọ̀ wọn gan tán bá dáyàn dó, tíyàn bá ní 1,000 yóò fún wọn, bó bá ní 2,000 yóò fún wọn. Wọn kò jọba ò tọ́jú wọn. Ìdẹ́sẹ̀ bí ìjọba ò ríran rí wọn. Wọn ò mọ̀ pé wọ́n wúlò, wọn ò mọ̀ pé wọ́n lè function. At this period of time, please, do something about them. Ẹ co-opt wọn, ẹ fún wọn lówó. Wọ́n mọ bí wọ́n ó ṣe protect community yẹn. Ìyẹn bẹ́ẹ̀ yẹn o, protection là ń sọ. Ẹ wá jọ tí bàálù tiwa ò bá tí ì dé, bẹ́ẹ̀ bá lọ bá wa yá bàálù, ẹ kọ lẹ́tà síjọba àpapọ̀. Bẹ́ẹ̀ bá lọ state míì tí wọ́n bá ní, ẹ jẹ́ kán tètè wọnú igbó yẹn, kán fò lókè, kán wò, kán rí àwọn ọmọ yẹn. Eléyìí ò gbọdọ̀ dàbí Chibok girls o. Eléyìí ò gbọdọ̀ dàbí Chibok girls o. This is Yorùbá land. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jí ó dàbí Chibok girls. Ẹ ń gbìyànjú, ẹ ń try. Ṣùgbọ́n ìmọ̀ràn náà ni kíjọba àpapọ̀ má dá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kán má sọ pé wàhálà wa ni. Ní tó mú ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà láti gbéra láti wá síbẹ̀ yẹn, ó túmọ̀ sí kó ká wọn lára. Ọmọlúàbí ni, ṣùgbọ́n ó ní di irinṣẹ́. Ọlọ́pàá kan láì àsìkò kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ tún kọ special letter, ẹ bá wa kọ sí iléeṣẹ́ ìjọba àpapọ̀, kán má da yín dá. Eléyìí sọ̀rọ̀ ojú tí nǹkan kan ṣẹlẹ̀, nìkan ìjọba rẹ̀. No, don't do that. Eléyìí sọ̀rọ̀ pé APC ọbọ̀ta o, PDP ọbọ̀ta o, àkọ́dù ọbọ̀ta o. No. Live ayé àwọn èèyàn. Tí ẹ bá ti rò péré ni tẹ́lẹ̀, tí gbogbo yín lè rí fídíò bí tán ti dú bàbá yẹn lọ́rùn. Gbogbo yín lè rí náà, tí ẹ bá rò péré ni. Gbogbo yín lè rí fídíò yẹn náà. Àwọn ará bí they are taking our peace. Look, see that God. Nílùú tó lọ́ba tó níjòyè. Wọ́n dẹ̀ tún send fídíò síta. Pé kí ni a fẹ́ ṣe, kí ni ìjọba fẹ́ ṣe. Look, whatever it takes. A ní láti rescue àwọn ẹni yẹn. Ẹ tètè rescue wọn. Gbogbo tẹ́ ẹ bá ṣe, gbogbo tó bá ná yín láti kọ́kọ́ rescue àwọn ẹni yẹn náà, káwá mọ bá ṣe gbógun ti àwọn ará bí, kí eégún wọn kó má ṣẹ́ mọ́. Mo sọ yìí, mo dúró ná. Òpònú èèyàn, afọ́fúngbẹ̀mú àpọ̀dà. Ẹni yóò rí eléyìí gẹ́gẹ́ bí ìbọn òṣèlú. Gbogbo wa pátápátá, ẹ má jẹ́ ká lò rárá for anything. Gbogbo àwa olóṣèlú tá a fọ́n sórí social media, mo rọ̀ yín, ẹ bá mẹ́lò gbogbo ohun tó jẹ mọ́ṣèlú yẹn dé. Ẹ bá wa láago eléyìí kí tí ìjọba máa já for now. Wọ́n ṣe primary ni, wọ́n mẹ́nìkan ni, wọ́n mẹ́nìkan ni, àwọn ilé ò ṣe primary ni, àwọn ilé ń bínú ni. Ẹ jẹ́ kó gbogbo wa kọ́ ká mọ́ bínú sí nǹkan ẹyọ kan. Nǹkan tí kọ́kọ́ wọn bínú sí nìsín ni pé bí wọ́n ṣe wọlé tán gbà wọ́n nílẹ̀ ni. Bí wọ́n ṣe wá challenge wa in this part of the country, nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ tán wá ṣe fún wa, ẹnu kan ṣoṣo tí gbogbo wa fi sọ̀rọ̀. Tá a bá mú wọn tán, tá a gbà wọn mọ́ wa tán, tíjọba bá ń prepare bí wọ́n ṣe ṣètò ètò ààbò, tí wọ́n tún ṣètò ààbò sàn ṣiṣẹ́ wọn lọ, lè padà sídìí òṣèlú. Advice ni mi ò pàṣẹ o. Oríyọmí Hamzat lórúkọ mi. Ọlọ́run máa ṣọ́ wa. Ìjà ọkọ̀ gbélé.
bí a ní o ṣàánú àwọn èèyàn rẹ o Jésù Olúwa ṣàánú àwọn èèyàn rẹ o ẹ̀mí mímọ́ lọ tú wọn lẹ̀ o èyí ò dá o Olúwa ṣàánú wa o Jésù Olúwa ṣàánú wọn o Olúwa èyí ò dá Olúwa kí ló dé ẹni ó jí láàárọ̀ tí lu ẹnu iṣẹ́ rẹ̀ ó kàgbà kó Olúwa ṣàánú fún wa níṣẹ́ Olúwa ṣàánú wa Olúwa ṣàánú wa àwọn ọmọ kékeré tí ò lẹ́ṣẹ̀ wọ́n bẹ́nu. Bọ̀dà wa ní kí wọ́n jẹ́ gbogbo èèyàn mú mi omi tá a mọ tán náà la tún kí n máa ṣe ní gbogbo wa. wọ́n explain nǹkan táwọn fèsì gbogbo yẹn ni. àwọn ọmọ fi máa ṣe nílé àwọn kọ̀ọ̀kan náà bàtà yá àwọn sójà àtàwọn ọ̀tẹ̀ náà padà wọ́n wà tó tọ́ yin ìbọn gidi. Dáni bọ́tà ni wọ́n láì ẹ̀wọ́ kí ni ọ̀sán lábọ̀lẹ̀ ẹgbẹ́ àwọn Fúlàní tí wọ́n kó lọ kó láì lárí. Wọ́n bẹ́ẹ̀ náà sójà tí mo gbé lẹ́yìn wà láwọn padà. Ó ní èyí máa ń yín káyọ̀ ó ní èhè ní máa ń yín. Ó ní gbúrùmù ó ní nǹkan mú ìbọn dání ó ní kèsè ọ̀kan ní máa ń dá. Ó ní èhè náà bẹ́ẹ̀ ó ní bó ti rí. Wọ́n ní kèsè àwọn Fúlàní. Àwọn báyìí wọ́n náà kókó wa. Pé kókó wa sáńdìtì ìṣúmẹ́ǹtì yẹn. Àwọn yin ìbọn gidi ní orí ló kó wa délé lẹ́nu rẹ̀ báyìí. Kódà ó ti bẹ́ẹ̀ nìkan lápá àti ìtẹ̀lá yìí. Bàtà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ nínú àwọn ọdẹ kẹ́kẹ́ tí ìdìbí bọ́ lọ́wọ́. Àwọn ọdẹ kan bẹ́nu gbó báyìí. Hey, Boko Haram kẹ. Àwọn sì ké sáré dáhùn fún àti àtọ̀ sùkúù ya ọ̀tá àdísòkò tọmọ kékeré kan tó ti dàgbà láti yọ sọnù. Come across the video. The only thing you can help me do now is for you to share. Battlefield is not smiling on us. If you come across the video, the only thing you can help me do, share it as much as you can. We need urgent backup. Share it until we reach the right people that will be able to send us backup. Bullets are flying like rain. Mains are going down. Urgent backup needed. Urgent backup needed. Security agency kan nìyẹn o tó yẹ pé wọn ò God you see what is happening in this country for goodness sake ẹgbọ́n nǹkan tó ń sọ wọn láwọn guys tó wà ń bẹ yẹn pé Boko Haram ni wọ́n pé nǹkan tán gbé lọ́wọ́ gan àwọn sójà gan sọ pé àwọn ò ní lọ́wọ́ ẹ wo ẹni tó ń sunkún nísìnyí sójà lẹ́ni yẹn o security officer kan ní Olúwa ẹ tún wá wò ká tó lọ gbọ́rọ̀ bàbá Kọ́lá Olóòtú ẹ tún wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ àwọn tó adult. I'm from Ibadan. I'm working at First Baptist Church Ogbomoso Yawata area. Yesterday, the people of the young people came to our school, and we are making now both the teachers and the children. We are all here. We need help from the federal government and the state government, both the church, First Baptist Church Yawata, and the community. We need your help so that these people will release us. Please help us. Please help us. We need help from our president. Mrs. Alamu, FR. I am the principal of Community High School, Esele, in Orire local government of Oyo State. On Friday, around 9:30, we were attacked by a certain group of people, and a good number of us were abducted. The staff and the students as well. And we have been here since Friday. I am making this video to ask for help from everyone, starting from the federal government of Nigeria and Oyo State government
Engineer Seyi Makinde, Chai. the Christian Association of Nigeria, and all well-meaning Nigerians that they should come to our help and settle this thing peacefully so that our lives will not be lost. Thank you very much. Ọmọ lágbára báyìí kọ́lọ́mọ wa ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Ṣé ti rí pé ọ̀rọ̀ yìí ó lágbára? Mo kàn fẹ́ fún wa ní update ká mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ ká tó lọ gbọ́rọ̀ bàbá Kọ́lá Olóòtú. Gbogbo àwọn orúkọ tán ń pè pé kán jọ kán ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ń ṣàánú. Campaign ló ń bẹ lórí gbogbo wọn. Bí wọ́n ṣe campaign ni. Ṣùgbọ́n k'Ọlọ́run kó sí gbogbo wọn nínú ni. Bí ṣe yẹ pé a ṣe dúpẹ́ wípé ọ̀gá ọlọ́pàá wọ́n wá síbẹ̀ which is ọ̀gá Dísù. Wọ́n bá àwọn community yẹn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa take swift action. Òun nìyí ẹja wọ̀ ọ́. Ilé ìwòsàn ní yàtọ̀ sí ilé ìwòsàn láti àmì ọ̀rẹ́ tó mọ̀ pé àwọn èèyàn wà tó wà wọn káàkiri. Bẹ́ẹ̀ni ìfẹ́ tó ọdún pèsè àlàwà ó láwọn ọkọ̀ ní ìtàǹṣe náà. Àdúgbò bàtà bá ti ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn Ọlọ́run máa fún wa rí tó lágbó Ọlọ́run máa fún wa ní. Àmì o. Ìjọ tí mo kàn fi kẹ́kọ̀ọ́ máa ń ṣe fáwọn ni pé àgbẹ̀ àpẹẹrẹ ọkọ̀ ràn wá lọ́wọ́. Ọdún mo ṣe ní kí mo wá fún mi kó wá nìyẹn ní ìfẹ́ ròyìn wá mo wá tuntun gbára mi rí bẹ̀rẹ̀ komisanna pólísì ti ẹ̀ẹ́dógún komisanna pólísì ti Kwara náà wà nígbà torí pé gbogbo igbó ìlú gbà síra wọn gbogbo àwọn komisanna tó ń lọ sí ìdílé sí ìgbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ tó mú ní pèsè àwárí adẹ́tẹ̀mọ̀ lọ́tà ń ṣe tó gbọ́dọ̀ kan máa ṣe fáwọn àtàwà pọ̀ ní ẹ̀tọ́ àdúrà fún Ọlọ́run náà lọ́wọ́. Ó lágbára o. Ẹ wo, thank God fún ọ̀gá ọlọ́pàá pé wọ́n ṣe wá síbẹ̀ yẹn pé wọ́n wá bẹ̀ àwọn èèyàn wò. Wọ́n dẹ̀ sọ wípé àwọn ń gbé ìgbésẹ̀ kan lọ́wọ́ tó yẹ wípé of course wọ́n lè máa fẹ́ sọ fún public. Wọ́n ń gbé ìgbésẹ̀ ṣùgbọ́n Ọlọ́run kó kún wọn lọ́wọ́ náà ni. Tí wọ́n bá ti ń gbé ìgbésẹ̀ Ọlọ́run máa kún wọn lọ́wọ́ torí it is well. Àwọn ará community yẹn sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀. Mi ìmọ̀ bóyá kí n kọ́kọ́ play nǹkan tí Ṣèyí Mákindé sọ ni àbí ká kúkú sọ̀rọ̀ ká kúkú wo fọ́nrán tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ já play nǹkan tí engineer Ṣèyí Mákindé sọ last. Ẹ já gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ àti àwọn ọ̀rọ̀ míì náà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ pọ̀wọ̀ kí yẹn kú rọ́jú o. Nǹkan mọ̀ dé o, àdánwò mọ̀ dé. Ẹ̀yin ìjọba etí yín mélòó, ẹ̀yin olóṣèlú etí yín mélòó, ẹ̀yin lọ́balọ́ba etí yín mélòó, ẹ̀yin ọ̀tọ̀ òkùnlú etí yín mélòó. Ọ̀rọ̀ primary lẹ̀ ń ṣe káàkiri. Àwọn ará bímọ ti wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọ tí mò ń sọ fún yín wípé ó ń pọ̀ àwọn aládẹ́ẹ̀dì. Bẹ́ẹ̀ rò pé wọ́n ní ń jọ́nà. Wọ́n ń pọ̀ láti ilẹ̀ Haúsá wọ́n balẹ̀ sílọrin. Gbogbo oríko Kwara gbogbo ẹ̀ ní ẹ ti wọ̀. Wọ́n ti ń gbé lọ́balọ́ba, wọ́n ti ń gbé jòyè kéjòyè. Ìwọ́n ń sọ pé àní rí nílẹ̀ yóò dòkèrè. À ń gbọ́ lókèrè ibi ọ̀hún ti súnmọ́ o. Bí wọ́n ṣe kúrò ní Kwara, wọ́n ń bọ̀ sòòsè. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n forí lé o. Wọ́n sì ti wọ ògo Olúwa. Ẹ̀wọ́n gbàgbé pé àwọn kan ló lọ pa àwọn aṣọ́gbó. Wọ́n ti gbéra, wọ́n ti dé Sùúrùlérè. Sáwà tẹ́ fẹ́ ṣèjọba lé lórí náà kọ́ ni à ń gbé díẹ̀díẹ̀. Wọ́n ya wọlé ìwé kan lẹ́bàá Ògbómọ̀ṣọ́. Wọ́n kó àwọn ọmọ iléèwé tí wọn ò lè tí ì káyé wọn báyìí. Wọ́n gbé píríncípà, wọ́n gbé tíṣà. Àánú tíṣà kan ló ṣe mí ọ̀pọ̀ ọmọ wọn gbé tọmọtọmọ ẹ̀. Tíṣà kan tí ń bá wọn ṣe pé ẹ̀ní lọ. Wọ́n rò pé tọ́ìgọ̀n làwọn gbé lọ́wọ́. Ó dìgbò sà kò jẹ́ méjì tó fi nalẹ̀ tó fi kú. Wọ́n ti kó wọn wọnú igbó. Àgbọ́rò èyí rí o. Píríncípà tí wọ́n gbé ó ti fojú hàn o. Ó sì ti ń bẹ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti lóko àti Ministry of Education. Ẹ dákun ẹ má jẹ́ wọn ọ̀pá wọn. Ẹ má jẹ́ wọn ọ̀pá àwọn ògo ọjọ́ iwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́la. Wọ́n kó àwọn ọmọ iléèwé tó pọ̀. Níbo ni wọ́n wá ń kó wọn lọ báyìí? Lágbára díẹ̀. And they are promising us there won't be any problem.
They are promising us there won't be any problem. And don't forget, most of our security men too, they are at SLA over there just to make sure that our people are released. We had a news yesterday that they've been at Igori, that they dispatched everybody there. So for we people that came from Olokoto and those houses, are we to be able to go back? You'll be informed later. All right, sir. E-teachers, E-NUT, E-teachers. Now, let me say this. I can assure you that the union is not folding its hands. Since that Friday, we've been working seriously to see that our lives are being secured. But I was discussing with my organ, I think on Saturday, when I called him, that in some areas, we are not expecting our teachers. For example, we are not expecting our teachers to go to SLA this morning. But at the same time, we all listened to what the executive chairman of SUBEB said on Friday. Initially, he announced that the schools in some local government should be closed down. And you will realize that few hours after, he made another announcement countering what he said earlier. Before he made that announcement, definitely they have been putting some things in place to see that our lives are being secured. Àwọn ìjọba wa náà kì í ṣe pé káwọ́ gbéra. That same Friday tó ṣẹlẹ̀, the GOC Second Mechanized Division was there, the Commissioner of Police was there, the Commissioner of Education was there. Even yesterday, again, àwa náà ò lè sọ pé ká lose gbogbo our teachers now. And I can assure you, we are seriously working on it, and I know for sure before the end of the day, something concrete will be made. The state chairman of NUT will be here this morning. He's already on his way. And his mission, not only to pay us a visit, but to know the situation of things on ground, because they are expecting him to make a report to the national. And by the time that report is being made to the national, then definitely the national will take it up. So this issue is beyond Oyo State. It's beyond Ogbomoso zone. So please, let us be calm. Ìdí ni ẹ̀ta ṣe ń rọ̀ wá kó dára pé effort ìjọba àfẹ́ appreciate ẹ̀. The deputy governor was here yesterday. Kì í ṣe pé torí pé wọn ò ní tí wọ́n ṣe torí àǹfààní àtàlàfíà ní ìsìn ìpàdé kan la fẹ́ máa ṣe lọ́wọ́ mẹ́rin. Those students that are writing WAEC, you cannot say that the WAEC should stop. Definitely we have to make another alternative arrangement to see that the exam is going on under a tight security. So gbogbo yẹn náà làwa náà ń rò, ẹ̀mí tẹ́yìn ní lọ́rùn làwa náà ní. Àwọn tá a ti pàdánù wọ́n kàn wá yàtọ̀ sípa àjọ tó ṣiṣẹ́ papọ̀. Fámìlì ní gbogbo wa bàbá fi máa wo bàbá kára lókè á kára ń sálẹ̀. Please. And issue tí ń bẹ ńlẹ̀ yìí tá a bá fi sùúrù ṣe ẹ̀mọ̀, this is a political error. They can tag it to be anything. Please, ẹ fún NUT lórí ọ̀fẹ́ láti ṣe tí a bá fẹ́ ṣe. Tí ò bá wá ṣe, tí ò bá wá padà tẹ́ wa lọ́rùn tàbí tá a rò pé kò dùn mọ́ wa, then let us know. Tó bá yẹ ká tún ṣe á ṣe. But I can assure you we are seriously working on it. Please. Ọwọ́n tó rọra ṣẹlẹ̀ láàárọ̀ ẹ̀ ní ìsìn, ẹ mọ̀ pé ó ti tún send another signal to the parents in town. So gbogbo tó bá ṣe máa lọ, bí nǹkan bá ṣe máa rí, ẹ fún wa lórí ọ̀fẹ́. Àwọn tó wà ní Ìbàdàn náà ò sinmi. The governor, the commissioners, the police, they are seriously working on it. Please. And àwa gbàgbọ́ pé àwọn èèyàn wa tí wọ́n ṣì wà ní ibi tí wọ́n wà pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n padà wá bá wa láyọ̀. Kò ní jẹ́ dùnnú wa. Kì í ṣe dùnnú wa.
ètò ti ṣẹlẹ̀ gan kò dùn mọ́ wa nú a kàn gbà fọ́lọ́ ni but kò tún wá ní wùwá kó tún máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀. Please and please cooperate with the union, and if you have anything, you want to know anything about what is going on, you are free to call on any of the NUT executives. Let me give you out my number. If you need any information, you are free to call on me. If you need my number, if you need any inquiry, feel free. Please. Thank you and God bless you. Thank you, sir. Lord, we say thank you for everything you've done, because you said in the Bible, in your word, that in everything you should give thanks. It is not that what happened is palatable to us, but there is nothing we can do as human. We trust you in everything, and we trust you that you can deliver our people in the den of the kidnappers. Father, do so for us in Jesus' name. Amen. As you have delivered Daniel in the den of the lion, as you have delivered the 3 Hebrews in the flame of fire, Lord, we pray that you go there and deliver them in the mighty name of Jesus. Amen. You make a hedge of fire around them where they are in the mighty name of Jesus. Amen. They will come back to us safe and sound in the mighty name of Jesus. Amen. They will come back to us in peace in the mighty name of Jesus. Amen. Henceforth, there shall not be casualty again in the mighty name of Jesus. Amen. We want you to protect them, Lord. Father, do so for us in Jesus' name. Amen. Father, we pray that you cover them with your blood. We plead the blood of Jesus upon their lives where they are in the mighty name of Jesus. Amen. This time of occurrence, we don't want it again in our midst, in the midst of the teachers. Amen. We pray, oh Lord, that you put a stop to it in the mighty name of Jesus. Irú ìrírí báyìí Olúwa fẹ́ mọ́. Ìrírí tí ń gbomijé lójú ẹni. Ìrírí tí ń bani lọ́kàn jẹ́. Ìrírí tí ò jẹ́ kéèyàn oorun sùn. A kọ̀ láàrin wa, láàrin olùkọ́ ní Ògbómọ̀ṣọ́ zone. Olúwa ẹ bá wa kọ̀. Gbogbo àwọn tó wà lákàtà jínigbé, ẹ̀mí mímọ́, ẹ mọ òdìnà yìí wọn ká. A sọ wọ́n di àpótí ẹ̀rí Olúwa. Bíbélì sọ pé kí ni àpótí ẹ̀rí Olúwa ń wá nínú Dírágónì. A wá sọ pé kí ẹ̀yin Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gba àpótí ẹ̀rí yẹn padà. Ká ẹ bá wa gba àwọn èèyàn wa padà láì farapa. Olúwa ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. A kọ̀ láti sunkún lórí ẹnikẹ́ni mọ́. Olúwa, a kọ̀ láti ṣọ̀fọ̀ lórí ẹnikẹ́ni mọ́. Olúwa ẹ bá wa kọ̀. Ní ti ìdílé tí èṣù ti ṣá lọ́gbẹ́. Ẹ̀yin Ọlọ́run ìtùnú, Olúwa ẹ tù wọ́n nínú. Ìtùnú láti ọ̀run wá, Olúwa ẹ yọ̀ǹda rẹ̀ sórí ayé wọn. Àtaya, àtàwọn ọmọ, àti ìdílé lápapọ̀, àtijọ́, àti olùkọ́ lápapọ̀, Olúwa ẹ tù wá nínú. Irú ìṣẹ̀lẹ̀ báyìí, Olúwa bá wa dáwọ́ rẹ̀ dúró. Olúwa ògo ni fún orúkọ yín. A gbà ládùúrà lẹ́ẹ̀kan sí àwọn ajínigbé yẹn níbi tí wọ́n wà, àrò gbọ́dọ̀ rọ̀ wọ́n. Gbogbo ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run kó lòdì sí wọn. Omi tí wọ́n mú kó lòdì sí wọn. Èémí tí wọ́n mí sínú kó lòdì sí wọn. Oúnjẹ tí wọ́n jẹ kó lòdì sí wọn. Afẹ́fẹ́ tí ń fẹ́ kó lòdì sí wọn. Oòrùn tí ń rùn kó lòdì sí wọn. Òjò tí ń rọ̀ kó lòdì sí wọn. A gbà ládùúrà Olúwa. Ọwọ́ agbára tó fi tú Pétérù sílẹ̀ nínú túbú. Olúwa lọ kó lọ fi tú àwọn èèyàn wa sílẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Bíbélì sọ wípé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa wọn ó dàbí òkè Síónì tá kò lè ṣí nídìí. Ó ní bí òkè ti yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn èèyàn rẹ̀ ká. Níbi tí wọ́n wà nínú ìgbèkùn yẹn, Olúwa mú odi náà yí wọn ká. Ọwọ́ kọ́wọ́ ò ní kàn wọ́n. Gbogbo ọwọ́ ibi lórí àwọn yẹn, Olúwa irú ọwọ́ bẹ́ẹ̀ kó gbẹ dànù. Kò sí ní tágbára Ọlọ́run ò ká o. Bíbélì sọ pé gbogbo agbára láyé àti lọ́run la fi fún yín. Nítorí náà, nígbà tí gbogbo agbára wà lọ́wọ́ yín, agbára láti gba àwọn èèyàn wa, Olúwa yọ̀ǹda rẹ̀. Lórí àwọn èèyàn yìí, a ò ní sunkún. Wọ́n ó dé bá wa láyọ̀. A rẹ́rìn. Láìpẹ́ láì jìnnà, lórúkọ Jésù, a ó rẹ́rìn. Ẹkún wa yóò di ayọ̀. Ìbànújẹ́ wa yóò di ẹ̀rín. Ògo ni fún orúkọ Olúwa. Forever your name shall be praised. In Jesus, our Redeemer's name, we have prayed. Tọ́ ẹ wo òun náà láti gbọ́ yẹn lẹ́nu Alhaji Oríyọmí Hamzat. Ṣe rí i pé ọ̀rọ̀ kí ń bẹ̀ o. Mo mọ̀ tuntun play fọ́nrán ti Bàbá Kọ́lá Olóòtú náà mọ̀ ni. Ṣe rí i pé nǹkan kì í sí lẹ́sẹ̀ sẹ́kẹ̀ ràgbó àbọ̀n tó máa ń pè ọ̀rọ̀ èrò lágbára o. Ẹja kún fàdúrà o.
ẹ jẹ́ á kún fàdúà o ẹ jẹ́ á kún fàdúà o ẹ jẹ́ á kún fàdúà o torí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí ó nídìí àdúà gidi ó nídìí àdúà o bàbá a bá ń ṣeré lókù ó nídìí àdúà ká dẹ̀ mọ́ gbàdúà gidi ó lágbára o ó lágbára gidi gan ó lágbára gidi gan ó lágbára o ẹ bá wa share opinion yín kẹ́ ẹ dẹ̀ subscribe ẹ wo ó lágbára ìrìlá máa rí jàre àní rí ìbànújẹ́ láṣẹ